nípa àtàn ogun Ọ̀jàlú Ògbómọ̀ṣọ́ àwa náà ò sí láyé wọ́n pa nítàn fún wa ni. Oríṣiríṣi àwọn èrò ni ó máa ń wáyé táwọn èèyàn máa ń sọ bíi pé ọba tó wà ń gbà ó fọmọ rẹ̀ rúbọ ọkùnrin kan obìnrin kan ló fà kalẹ̀. ṣùgbọ́n gẹ́gẹ́ bí mi ṣe gbọ́ àti ìwádìí tèmi náà ṣe ni pé ìgbà tí ogun tó bẹ̀rẹ̀ sí fẹ́ kó ilẹ̀ Yorùbá ogun Fúlàní nígbà náà. bàbá wa Àjàyí inájókùn òdì kan inájó gbogbo kó di rẹ́kúnrẹ́kún àwọn ìdìbò kan. ọ̀rọ̀ pọ̀ níbẹ̀ ṣùgbọ́n kókó rẹ̀ ní yí pé ó fi ọmọ rẹ̀ obìnrin rúbọ. ó sì máa pé kẹ̀jẹ́ kí ní máa ń kọ́ńtró kí ibi ọwọ́ wọ̀lú. ìyàpọ̀ tí ọba sì yẹ kí ibi ọwọ́ wọ̀lú eré ibẹ̀ gan-an àdúrà pọ̀ ní òfin máa dúró bẹ́ẹ̀. ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ló ń lọ lórí ọ̀rọ̀ ogun Ọ̀jàlú yìí ọ̀pọ̀lọpọ̀ ìmọ̀ làwọn èèyàn sọ pé àwọn mọ̀ bẹ́ẹ̀ ni. bẹ́ẹ̀ mi ṣe bá a nínú ìtàn tí wọ́n sọ fún wa nù tá a fi máa ń rí wípé gbogbo ogun tí bá ń bọ̀ tó bá ti dé ọjà Agbó níbi ogun Ọ̀jàlú ní Ògbómọ̀ṣọ́ yóò dúró ni. títí tí wọ́n fi bí gbogbo olúwa yìí bá yìí ogun òsì ìjà kókó Ògbómọ̀ṣọ́. torí náà bí a bá wí pé ogun ọjà kókó Ògbómọ̀ṣọ́ rí àdénú ọkọ̀ àsinmi bọ́yá ní tí à ń bàbá wa ṣe ni ṣùgbọ́n a lè pé àdúrà wọn Ọlọ́run ló nífẹ̀ẹ́ sí tó fi gbà.